gbọ́dọ̀ filẹ̀ kẹ́ẹ̀dì. Ìyá mi ló ṣinṣin nídìí. Ilẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀. Nítorí rẹ̀ wọ́n ìsìn bẹ́ẹ̀ ni àbí wọ́n ní ọmọ bá fi ṣeré. Wọn ò fẹ́ bẹ́ẹ̀ Aiyelagbe o. Kí n la jẹ̀ǹtẹ̀rù. Yóò ṣe o. Kí lẹ wá mú lóko? Mo wá já ewé. Ewé ní wàá dúró ìsìn lẹ́la. Ìyá mi ló ní gẹ́wé wà. Jẹ̀ǹtẹ̀rù. Ewé tó wá ń já ìní ìsìn. Ọdún mélòó lọ́ọ́ jà tán? Nígbà náà bá tó ní ìjà tán náà ní ìtàn máa lọlé. Àdúró ewé tí ń bẹ ń gbòòrò yá rẹ̀ mọ̀ dájú wo játọ̀ kan wo. Ilẹ̀kẹ̀ rẹ̀ jẹ̀ǹtẹ̀rù. Aiyelagbe ń sọ fún ìyá mi ò ń fẹ́ gbogbo orun tó ń ṣe yìí o. Ń tó fi dáràn lọ́sìn ń fà lẹ́sẹ̀ bọ̀ yìí o. Sára rẹ̀ Aiyelagbe o, sára rẹ̀ o. Kí ni? Sáyọ̀ ya játọ̀ kan. Jà ìlú eléhùn. Já yín. Èwo tún ni bẹ́ẹ̀?